Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun tí à ń yọ àdá bẹ́, ó jẹ́ ìsọ tí kò bójúmu. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ojúlówó ìsọ náà ni wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun à ń lọ àdá bẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ yìí kò tó ohun à ń lọ àdá bẹ́. Bí ìtì ọ̀gẹ̀dẹ̀ bá wà tẹ́ fẹ́ bẹ́ẹ̀, kò sí bá àdá ṣe kú tó tí ò ní rí bẹ́ẹ̀. Kò gbà tẹ́ ẹ bá sì pọ́n àdá kẹ́ tó rí bẹ́ẹ̀. Ohun tí Yorùbá sọnù, kì í ṣe pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ ẹ kò tó ohun à ń yọ àdá bẹ́. Ẹnìkan yìí fọwọ́ bẹ́ ìtì ọ̀gẹ̀dẹ̀, àdá náà la fi ń bẹ́. Bẹ́ẹ̀ bá sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun à ń yọ àdá bẹ́, kí wàá lè fẹ́ fi bẹ́. Ìdí náà tí mo fi fẹ́ kẹ́ máa wo ètò yìí, jẹ́ káwọn ọmọ wọn máa wò kí wọ́n lè mọ ojúlówó àti ògidì Yorùbá. Adéọmọdé ní orúkọ mi. Bá mi pín ètò yìí, ẹ má sì gbàgbé láti tẹ̀lé mi lójú òpó yìí. Ó dàbọ̀.